A ní gbà fún ọ. A ní gbà fẹ́. Àfa kékeré kí ló ṣẹlẹ̀? Àwọn ògùn rẹ̀ ṣe mo ní sọ̀rọ̀ ń bẹ̀ wò. Ilé ti bẹ́ẹ̀ mo sọ pé àfà kan gbà. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn ọkọ̀ àfà òun ni máa ń dára wọn ìyàwó. Ní máa ń lùyàn jìbìtì. Ní máa ń fi yàn ṣògo owó. Níbi tẹ́mi àfa àlákùlì wa, àtúnṣe lójú rọ. Mo sọ fún. Wọ́n dẹ́ mo sọ fún. Àdàkùn tó náà kí ló wá sọ fáwọn èèyàn? Mo ti sọ fáwọn èèyàn pé kámdà ikọ̀ ibi táwọn àlákùlì wà ikọ̀ ló kó ládùúgbò yìí. Sí ìdì ni. Mo ti sọ pé sí ìdì. A sì sí ìdì náà ni. A jẹ́ kó mọ̀ pé ìyàtọ̀ ń bẹ láàrin àfa àtàlùfá. Àgbàlábìs. Gbogbo tó bá lè wù kó ní lágbára, wàyí nàjú dàná, làwọn mìlì gáàlì bú náà láti parí rẹ̀. Ọlọ́dún mọ̀ wípé àwọn sọ́ọ̀tì fẹ́ẹ́ ti bá ta sọ́ọ̀tì. Yóò mọ̀ pé kò sọ́ọ̀tì fẹ́ẹ́ ni tí ń ta sọ́ọ̀tì bíẹ̀dì gan. Ìsọ́lọ́hún láìlà ìlàlà. Ìsọ́bẹ̀. Sọ́hun ni. Tó sọ̀hún bàbá rẹ̀ ní àbáfà rẹ̀. Ọlọ́run sì yọ bí mo ṣe wọlé òun mo fẹ́ da nẹ́bò nù. Wọ́n láfa rẹ̀ òun ní fi àfa ìlú jìbìtì ní fi sí àfa gbomi olóbìn nítorí iṣẹ́ sọ owó. Dátọ̀ Ọlọ́run tí àfa àwọn ajẹ́gbẹ́ mọ́kòkò náà lọ bá wípé ọba jẹ́. Sẹ́dùsọ̀hún tí bá ń jẹ́gbẹ́ mọ́kòkò èmi lákùlì rẹ̀ àtúnṣe lójú ọgbọ́dọ̀ jágbé lójú mi. Ọlọ́jẹ́ lákùlì kan wọ́n mú mo ṣe wáyé bọ̀ nígbà fábí owó mi rò pa sí èrè ni. Láìláìláìláì ó dà pé o ṣàlàyé bí mo ṣe jẹ́ fún. Àwọn ọkùnrin lọ́wọ́ ń bá rí. Wọ́n ní ọkọ rẹ̀ pẹ̀lú mẹ́kàlùwẹ̀ mùsùlùmí. Má wọrí mo mọ̀ pé bọ́ ṣe sọ̀rọ̀ yìí sọ ti jẹun láàárọ̀ yìí báyìí. Láìláìláì lẹ́mi wá jẹ́ àfọ̀ ìlébi lójú eléyìí ni. À ń sọ̀rọ̀ nígbà tó mi pa ọ́ nípa. Ẹ pàpà rẹ wá. Ná sọ̀rọ̀ bí elébi kan jòkó jàre wo Ṣàní ni nípa sọ̀rọ̀ èbí. Ẹ pàpà rẹ wá. Ọ̀rẹ́ tí lẹ́yìn sápò lé nípa. Lé pàpà rẹ wá lé pè wá. Gbogbo tó bá lè wù kó ni yóò gbọ́dọ̀ mẹ́. Gbogbo tó bá gbé wá wáyé nílẹ̀ dúdú àná. Àwọn ọmọ ìgbà ní ìbílẹ̀ ni. Yóò dáa fún ọmọ mi kò ní bàjẹ́ fún ọ. Yóò bẹ́ẹ̀ mi lákùlì lérí ìjòkó ìdò òde. Ta ni jẹun tájà ń jùrù? Dá fún ọtẹ. Kí ló fi mí pé kí ilé wà láyé kéèyàn máa ṣe Islam báṣubàṣu lójú mi. Àwọn tá a kú fún nẹ́bì ní erílẹ̀ náà ni. Iṣẹ́ àfa àtànẹ́bì wa gbé kalẹ̀ láwọn kan lọ́wọ́ tàbí ń jẹ́ wàrà sátọ̀lẹ̀ àmì ayé. Owó afẹ́ bàjẹ́. Lọ́dẹ̀ mi lákùlì ìjẹ̀gbọ̀n. Ìjọba ọdún ní. A máa fa àgbákò wa láàpàdà. Aláṣẹ. Ó fi àwọn ti. Kí lélẹ́yìí? Ṣé ọkọ̀ bá mi lẹ́lẹ́bí ni? Filẹ̀. Bóyá ó máa gbóúnjẹ ń wá ká jẹ́ ká fi lókun táfi bá fa rẹ̀ fò wàhálà ni. Jesus. Tẹ́ bá tún jẹun tán. Láìláì ló la ṣe fẹ́ rán wa lẹ́wọ̀n ni. Bí yóò bá rán yẹn lẹ́wọ̀n gan, irú owó lè náà fi rán yẹn lẹ́wọ̀n ni. Ọ̀fẹ́ lọ́pọ̀ ẹ̀wọ̀n. Owó kí wá lélẹ́yìí. Báfa àwọn ajágbe mọ́kòkò ti máa ń ṣe nù. Especially èrò ẹ̀yìn tó bá bá wà láwàá báyìí. Àfa àwọn ajágbe mọ́kòkò máa ń fẹ́ kí inú yín yọ lọ lé ni. Má ṣe ròyìn bàbá yìí kọ́ la bàbá. Àwọn èèyàn ń boko bàbá yìí jẹ́ ń gbogbo fa. Gidi gan àwọn yẹn ṣe eré. Alọ́kùnmọ̀lẹ̀ ẹ̀rọ mọ́dé lẹ́yìn lóhùn fa. Ṣé tí ń bá sí ọba jẹ nítorí àwọn èèyàn fi ṣògo? Táàkùnjà gbọ́rọ̀ sọ́dọ̀ wọn ni. Táàkùn tó rọ Ọlọ́run Adébíbí èèyàn ń fi wà nẹ́bì níbi ń bá wa lò. Ní fọ̀rọ̀ nẹ́bì níbi ń bá wa lò. Ànábì ló dáa ká máa ṣètọ́jú àlejò. Adéyàyí ó ṣètọ́jú wa. Dákun bàbá tiẹ̀ ń kọ́. Èmi ò máa bá mi àpá nánà kúmùlà ni mo mọ̀. Màmá rẹ̀ náà ń kọ́. Èmi ò dá mọ́ mi mọ̀ láti kékeré. So ti rí báyìí. So tún rí báhùn. Ní tí ń ṣètọ́jú ọmọ òrukàn. Ṣé ní títí wa wá ni? Tádàbí sì jó yé wa pé tí máa ń dùn mọ́ Ọlọ́run jù. Nínú láyé ní kéèyàn máa ṣètọ́jú ọmọ òrukàn. Ní tó ń ṣètọ́jú ọmọ òrukàn. Kí lẹ̀ wá ń sọ? Ó jẹun. Ẹ mọ̀ jẹ́jà dákò. Ebi èpọ̀ tẹ́bí bá pọ̀ dáadáa. Ó gbà fẹ́ni tọ́lọ́run bá gbà fún. Bàbá dáadáa bàbá ọ̀hún. Bàbá rẹ̀ ni. God have mercy upon us. Nánà kúmùlà. Sáà bàbá nù ni. Bàbá wa jágbe mọ́kòkò. Bàbá wọlé ní eré wọlé. Bàbá wọ̀lú nílùú tòró kọ́ lọ́nkẹ́ bàbá kárí bàbá pẹ́. Assalamu alaikum. Kí ló kókó ara rẹ̀? Lákùlì àbí lákọ́fà ló pè rà. Bàbá lákùlì ni o. Ìwọ lọ́lọ́run fẹ́ bá wa fa wàhálà. Ọlọ́dúnlẹ̀ sọ yìí, ọba tó dá yín ọba yín fa wàhálà mọ́. Èmi sọ́wọ́ tó bá fún mi kí n máa fi fa tẹ̀síbà ní fún mi bá fún yín fa wàhálà. Ọlọ́mọ jẹ́ kí wà gbá fún yín. Bàbá èmi gbà fún yín, mo tún gbà fọ́lọ́run tó dá yín. Àwọn ògùnlà kí lè ń sọ yìí? Ẹni tó gbé sàtúbà, tó gbé sọ́wọ́ ọ̀tún, tó mọ̀dọ̀, tó gbé sọ́wọ́ òsì, tó tún mọ̀dọ̀, tó tún gbé sọ́wọ́ pàǹpà. Ní ìṣògùn náà, ẹ ṣe ń sọ́wọ́ náà sí. Kí ló ń sọ yìí àbá kékeré? Kí ló ń sọ yìí tẹ́ pẹ́ ọmọdé sí? Ẹ ní mọ̀ nǹkan ẹ sì máa bẹ́ sórí àdó tó ní ń bẹ lọ́wọ́ bàbá yìí. Tó ní ń bẹ lọ́wọ́ ohun àwọn. Èyí gbígbàdúrà ló kún bẹ́ẹ̀, ìsìtìjábà ló kún bẹ́ẹ̀. Abẹ́dá kẹ́ máa bínú, àwọn eléyìí ò ní límúlì bátínì nípa. Wọn ò ní límúlì bátínì ní. Ọ̀dà fọ́ gbà fún sí Ọlọ́run lára wa. Mo gbà fún yín o, Ọlọ́run kẹ́yìn, o sì gbà fọ́lọ́run tó kẹ́yìn. Ọlọ́run tó kẹ́ wa dípò yìí náà. Ọ̀dà
Wọ́n wá gbà fún sí Ọlọ́run lára. Kí ló gbé wá? Bàbá kìlá tún wá gbé wá àkìsẹ̀ wá láti lé ní. Wetin be this? Ọ̀rìṣẹ̀ wá Àkìsẹ̀ wá ní. tí ẹ bá ti ń lọ, ẹ bá ń gbé mọ́sù kan fún kọ́mọ gbé lọ. Ó tún yọkọ̀! Ó tún yọkọ̀ bàbá! Láìláì lọ́nà bàbá tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àdìkíámọ̀ tánẹ́bì bá wọlé tán. Bíbu yíyọ̀ bá sì wọlé yín dùn sẹ́nu ọ̀nà. Ìní wọné náà o. Yíkàn dùn sẹ́nu ọ̀nà àlìjẹ́ náà yín ní ìdólè yìí ni. Àwọn òkúmọ̀lẹ̀ ṣé torí gáàsì tán fún yín àtọwọ́ díẹ̀ tó kún lé yín lọ́wọ́ àtọ́kọ̀. Àwọn òkúmọ̀lẹ̀ ẹ sì dàlú sí í mọ́nì yín. Àwọn òkúmọ̀lẹ̀ tí ẹ bá ń gun ọkọ̀ táyé tán ẹ wọnú ọkọ̀ ẹ gùn lọ́rùn. Ẹ sì dojú ẹ̀sìn bolẹ̀. Kí ló ń sọ? Ta ní dàlú tí yín máa ní? Ẹnìkan kò dàlú tí yín máa lè yín àyè ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé wàjáde náà sùúrọ̀. Everybody answer! Rọ́ọ̀nù. Pion. Wonderful. Pion. Incredible. O ti dáràn, o ti ṣe àgbákò. Wàláì, insubscribe. Ọlọ́dàtà mi ti pé. Oh, see them. I see her. Ààrẹ tí mo sọ ọ́ ní àníbílẹ̀ ti pààyàn oníbílẹ̀ ti kíra omi lórí ọlọ́pàá ẹ̀kọ́ ẹ̀mí lórí. Ẹ̀yin làwọn àfáà bú ọba yìí jẹ́ àfáà tí ń ferí èèyàn gúnṣẹ́ tí ń gbérí ìyàwó ìyàwó. Wàláì kò rí bẹ́ẹ̀. Àwọn méjèèjì yìí náà àlejò oníwá níyàyìn. Àtàlejò àtonílé wà lọ́rùn tẹnu ẹ̀tọ́ bá dé station. Àwọn oníṣẹ́ ọ̀rẹ́ ọmọ kidnapper mi náà ni o. Ọmọ kidnapper mi ni o. Ta ló kidnap ẹ? Àwọn àtàwọn yòókù wọn ni o. Bàbá kékeré, láwọn kékeré àbùkẹ́. Àwọn òkúmọ̀lẹ̀ ìyá sọ wípé ẹ mọ̀ ìjẹkújẹ jẹ nínú ẹ̀sìn ni. Àwọn òkúmọ̀lẹ̀ tí kìtì ń bẹ lọ́wọ́ yìí ọjọ́ wọlé tí mo parí rẹ̀. Bàbá kékeré. Ẹ wọ́n lọ́wọ́ ní lẹ́bù mi. Wọ́n kidnap wọn náà ni. Má bọ̀. Àwọn òrí jẹ́ ọmọ ìdá yẹn kò rí bá wọn fi ṣàkókò wọn. Wọ́n dẹ́sẹ̀ ló kalẹ̀. Ẹ ti tó. Abájọ́ yẹn lájọ́ ló mọ̀ kó. Wọ́n dẹ́sẹ̀ ló kalẹ̀. Abájọ́ yẹn ló mọ̀ kó. Èyí náà bá ní. Thunder fire you.